Hello, I welcome you to my Yoruba language class. In our class today, we will be learning about the animals, àwọn ẹranko. Alright, let's go. Dog, ajá. Cat, olóńgìní. Horse, ẹṣin. Cow, màálù. Goat, ewúrẹ́. He-goat, òbúkọ. Pig, ẹlẹ́dẹ̀. Rabbit, ehoro. Camel, ràkúnmí. Lion, kìnìún. Zebra, kẹ́tẹ́kẹ́tẹ́ abilà. Giraffe, àgùnfọn. Rhino, àgbáǹréré. Sheep, àgùntàn. Tortoise, ìjàpá. Fox, kọ̀lọ̀kọ̀lọ̀. Shrew, asín. Squirrel, ọ̀kẹ́rẹ́. Chameleon, ọ̀gà. Elephant, erin. Snail, ìgbín. Shark, àkúrákudà. Donkey, kẹ́tẹ́kẹ́tẹ́. Rat, eku. Lizard, aláǹgbá. Crocodile, ọ̀ọ̀nì. Snake, ejò. Frog, ọ̀pọ̀lọ́. Ostrich, ògòǹgò. Peacock, ọ̀kín. Turkey, tòlótòló. Bat, àdán. Owl, òwìwí. Duck, pẹ́pẹ́yẹ. Chicken, adìẹ. Rooster, àkùkọ. Parrot, òdídẹrẹ́. Pigeon, ẹyẹlé. Eagle, àwòdì. Shrimp, edé. Crab, akàn. Scorpion, àkekèé. Bee, oyin. Ant, èèrà. Earthworm, ekòló. Housefly, eṣinṣin. Bug, ìdun. Cockroach, aáyán. Spider, aláǹtakùn. Termite, ikán. We have come to the end of the lecture. We will meet in the next class.